ẹ̀yin ọmọ ogun ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́, ọmọ ogun kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù wo, Olúwa ń bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Iṣẹ́ yá, ọmọ ogun iṣẹ́ yá. Orin ògo ẹgbẹ́ wa APC yìí tí gbogbo wa ní. Kó gbọ́dọ̀ bàjẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Ẹgbẹ́ ò dàbí ẹgbẹ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé, ó tún yá o. Lẹ́ẹ̀kan sí. Your Excellency, may we be seated, please? This is an appeal to everybody. If you don't have anything to do on the stage, please go down. Tí a ò bá níṣẹ́ ṣe lórí stage yìí, a bẹ̀ wá nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀. Àwa tí a wà ní iwájú yẹn, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ báyìí àbí kí a sún sẹ́gbẹ̀ẹ́. Gbogbo àwa tí a wà ní iwájú lókè yẹn, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀. A bẹ̀ wá, gbogbo àwa tí a wà ní orí stage níwájú yẹn, ẹ jẹ́ kí gbogbo wa kí a sọ̀kalẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa kí a sọ̀kalẹ̀, pàápàá jùlọ lórí stage tí a wà yìí, a bẹ̀ wá. Lẹ́ẹ̀kan sí i, a pàrọwà fún àwọn tí a wà lókè yẹn, ẹ jẹ́ kí gbogbo wa kí a sọ̀kalẹ̀. Àwọn agbófinró, ẹ má jẹ́ kí a dúró pọ̀, ẹ jọ̀wọ́. Honourable Adija, Honourable Atinúkẹ́, ẹ bá wa bá àwọn èèyàn yẹn sọ̀rọ̀ kí wọ́n sọ̀kalẹ̀, ẹ jọ̀wọ́. Ní báyìí, ẹ jẹ́ kí a dìde láti gbọ́ àdúrà láti bẹ̀rẹ̀ ètò yìí láti ẹnu Imam Mufutau Májẹ̀kọ́dùnmí, kí wọ́n máa bọ̀ níwájú láti wá fún wa ní àdúrà. Kí arábìnrin Modúpẹ́ Ọlásùpọ̀, kí àwọn náà máa bọ̀ níwájú láti wá fún wa ní àdúrà kí a lè bẹ̀rẹ̀ ètò yìí. Once again, we appeal to our people on the stage to please come down. If you don't have any in here, you are implored to please get down from the stage. Thank you. A máa gbọ́ àdúrà láti ẹnu Imam Mufutau Májẹ̀kọ́dùnmí ní ṣókí. Ẹ ṣé púpọ̀. Kí arábìnrin Modúpẹ́ Ọlásùpọ̀, kí àwọn náà kí wọ́n máa bọ̀ níwájú kíákíá láti fún wa ní àdúrà ní ìlànà ti Kìrìsìtẹ́nì. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí gbogbo a sọ pé Allahu Akbar. Gbogbo olóríire tí bá ń bẹ ń bí lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar. Olúwa aláàánú jùlọ, olórí ọ̀fẹ́, aládìpẹ́ ẹ̀san rẹ̀, ọba ìyanu. Adúpẹ́ pé adé bíbá ẹ pẹ̀lú ayọ̀ láti wá ṣe àṣeparí ìdáǹṣe lénìí. Ọlọ́run abẹ́ ni pàṣàfi àlùbáríkà sí fún wa. Pàápàá jùlọ His Excellency Prince Dàpọ̀ Olúwaṣeun Abíọ́dún Saheed, ọlọ́mọṣàbámi wà pẹ̀lú wọn.
ọlọ́mọba dúró tì wọ́n ọlọ́mọdé ṣubú dànù ibi tẹ́ ẹ bá dé yìí wàràfàánà ọmọkàánà aliyan ọlọ́mọṣẹ́ àṣebẹ̀ fún wa ìpínlẹ̀ Ògùn stéètì ọlọ́mọdé ó bàjẹ́ Abẹ́òkúta nọ̀tì náà ọlọ́mọdé ó bàjẹ́ gbogbo local government wa náà ọlọ́mọdé ó bàjẹ́ bisimilahi rahman rahim وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا تقبل منا إنك أنت مجيب الدعاء وتوب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم. Praise the Lord. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa ọba tó ní kí a dá ọjọ́ tí ọjọ́ náà sì pé a fi ohun gbogbo tá a fẹ́ ṣe lónìí a fi sí ìkáwọ́ Ọlọ́run Olódùmarè kí bàbá kó gbàkóso ìrìn àjò ọ̀gá wa bàbá wa ní Ògùn state ọlọ́lá jùlọ gọ́vnà wa a fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́ ìṣọ́ Ọlọ́run ààbò Ọlọ́run kó máa wà pẹ̀lú wọn àti gbogbo àwọn tó ń bá wọn rin ìrìn àjò náà. A fi gbogbo àwọn leaders wa ní Abẹ́òkúta north a fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́ ààbò Ọlọ́run kó dájú lórí wọn àti gbogbo àwa náà lópin ohun gbogbo ká láyọ̀ ká dúpẹ́ Jésù Olúwa wa. ẹ ṣé púpọ̀ ẹ jẹ́ kí a pàtẹ́wọ́. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé a bẹ̀rẹ̀ láti orí local government kínní Ọlọ́run tì wá lẹ́yìn ní Ìmẹ̀kọ. Àwa ń parí gbogbo ẹ̀ ní Abẹ́òkúta north níbí ó jẹ́ 20 local government tá a lọ tó a sì ní ìgbàgbọ́ àti ìdánilójú pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run wípé tó bá máa di ọ̀túnla Ọlọ́run á fún wa ní ojú ọjọ́ tó dáa á tì wá lẹ́yìn á sì jẹ́ kí gbogbo wa ká gbọ́ èsì ayọ̀ gbogbo olóríire tó bá wà bí bá mi na owó oríire ẹ sókè níbikíbi tó o bá wà bá mi na owó oríire ẹ sókè tí mo bá ti wá pè wá kẹ́ ẹ jẹ́ ká dáhùn kó rinlẹ̀ olóríire gómìnà ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́ olóríire olóríire bábí sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé àjọ máa ṣoríire papọ̀ ni a kí gómìnà wa káàbọ̀ sí ìjọba ìbílẹ̀ yìí ìjọba ìbílẹ̀ tó ṣe é mú yangàn ni bàbá wa ọmọọba Dàpọ̀ Abíọ́dún MFR ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń tukọ̀ ìpínlẹ̀ Ògùn ó ń dùn mọ́ wa nínú bákan náà a kí màmá wa igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn onímọ̀ ẹ̀rọ Nohimot Salako Oyèdélé a kí gbogbo àwọn leaders wa pátápátá pàápàá jùlọ APC party chairman ní ìpínlẹ̀ Ògùn bàbá olóyè Yẹmí Ṣànúsí àti APC senatorial chairman wa àwa kí gbogbo àwọn ọmọ wa tí gómìnà tó ti yàn sí ipò tó jẹ́ pé wọ́n jọ ń tukọ̀ tó ń tùbà tó ń tùṣẹ́. èrò pọ̀ a kí bàbá wa commissioner for rural development engineer Taiwo Olúdọ̀tun Abẹ́òkúta north náà ni túwínì Abẹ́òkúta north náà ni bákan náà ni a tún kí ẹsẹ̀ internally generated revenue Mr. Gbenga Adesina Abẹ́òkúta north náà ni bákan náà organizing secretary APC pátápátá Abẹ́òkúta north náà ni bàbá ẹ̀gbọ́n wa Yẹmí Àrídẹ́gbé akínyìn bákan náà ni a tún kí consultant nípa information comrade Ìfẹ́káyọ̀dé Akínbọ̀dé Abẹ́òkúta north náà ni Dámilọ́lá Ògúnpọlá Dàmóchè Abẹ́òkúta north náà ni Ọlámídé Lawal essay on youth development Abẹ́òkúta north náà ni tá a bá ní ká máa ká lọ ilẹ̀kùn ilẹ̀pọ̀ ẹ jẹ́ kí a tún bá máa fi ìgbà yẹn kí àwọn leaders wa tí wọ́n wà ń bí akí bàbá wa tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ senator ní Ògùn Central Senatorial District Senator Lánrè Tẹ́jú Oṣó akíyín ẹkú ìjókòó bákan náà ni akí bàbá wa nínú àwọn leader wa Chief Cheney Ayọ̀rìndé akíyín
essay on interethnic fún ti Hausa Prince Adisani Abẹ́òkúta North náà ni àti gbogbo àwọn leaders wa pátápátá tí wọ́n wà ń bí gbogbo yín la kí. Lábẹ́ bẹ́ẹ̀ a kí gbogbo àwọn members of the House of Representatives tí wọ́n wà níbí gbogbo àwa tó jẹ́ pé a jọ bẹ̀rẹ̀ ètò yìí àtúnjọ wa wà ní local government tá a fi ń ká díẹ̀ nílẹ̀. Mo kí Honourable Jimoh Ojúgbélẹ̀ member House of Rep. Mo kí Honourable Adéwùmí Ọ̀nànúgà tí gbogbo wa mọ̀ sí Ìjàyà member House of Rep. Bákan náà mo kí Honourable Jamiu Ọláìfá Àrẹ̀mú tí a mọ̀ sí Ọjà àwọn náà wà níbí. Lábẹ́ bẹ́ẹ̀ mo kí Honourable Kórèdé Kọ́lápọ̀ Ọ̀ṣúnsọ̀yà KKO a kí gbogbo wa pé a kú oríire lọ́pọ̀lọpọ̀. Ní bí a ṣe ń tẹ̀síwájú nínú kíkí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé we are in Abeokuta North local government and no doubt in Nigeria this is a special local government. Local government tí a wà yìí, òun ni local government bàbá wa MKO Abiola bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Local government tí a wà yìí, òun ni local government bàbá wa Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àti ní gbogbo àwọn ládélọ́dé gbogbo àwọn lóyè tí wọ́n ti jókòó láti àárọ̀ tí wọ́n wá pàdé gómìnà wa láti wá kí wọn ní pàtàkì jùlọ a bẹ̀rẹ̀ sí ní kí àwọn orí adé. A kí bàbá wa Ọ̀ṣílẹ̀ ti Òkè Ọ̀nà Ẹ̀gbá Ọba Dr. Adédàpọ̀ Adéwálé Tẹ́jú Oṣó CON ẹni tí akéwéjẹ gbogbo òkè ọ̀nà tí wọ́n ṣojú fún Chief Káyọ̀dé Ṣóbándé àwọn ni wọ́n ṣojú fún bàbá wa. Bákan náà ni a kí bàbá wa oníjàyè ti ìjàyè titun ní Randam bí Ọba Nọ́fíù Adéyẹmí Òtúbádé àṣekábíyèsí o. Bákan náà mo kí oníjàlẹ̀ ti ìjàlẹ̀ Ọba Michael Ajíbọ́lá Babalọ́lá bàbá wà láàrin wa ń bí. Bàbá wa ọmọlá ti ìmọ́là ọba apọ́sù Adélani Ọlábọ̀dé MNI wọ́n rán aṣojú wa apè náà tí gbogbo ìmọ́là ló ṣojú wọn Chief Ọláwore Abọ́ládé Akínyìn. Lábẹ́ bẹ́ẹ̀ àkí bàbá wa tí wọ́n jẹ́ òsì gbogbo Ẹ̀gbá pátápátá Chief Bọ̀dé Mustapha Akínyìn ẹkú ìjókòó. Gbogbo àwọn baálẹ̀ pátápátá tí wọ́n wà ń bí gbogbo yín pátápátá la kí pé ẹkú àyẹ́sí gómìnà wa lónìí. Gbogbo àwọn Hausa community tí wọ́n wà ń bí akíwa Sanu Nagode. Bákan náà ni a kí gbogbo Igbo community. Igbo Kwano. Igbo Kwano. Kwasenu. Chief Festus Okafor, Chairman SND Igbo Community, Abeokuta North. Chief Jojo Okeyecha Akiyayino and Chief Rogers Iwaha. We say thank you very much and we salute the effort of our SA Inter-Ethnic Affairs Igbo community. Honorable Monday Kuwoje, we congratulate you and we say Igbo Kwenu. Hey. We must not also fail to recognize some of our leaders that are seated here in a special way. I want to also really recognize and appreciate our leader who has represented Abeokuta North, Odeda and Obafemi Owode Federal Constituency as a member of the Federal House of Reps. I'm talking about the OC of Egbaland, Honorable Chief Bode Mustapha. Let me also recognize Honorable Fatai Boduri, Engineer Sheni Ayoride, Honorable Barrister Abib Ajayi, Honorable Dr. Wale Bello, the DG of the campaign, Alhaji Akim Shobayo, and Alhaji Akikem. Right now, let me, before we call on the chairman of the local government to give us the welcome address, let me in a special way recognize our father who is a leading leader in this senatorial district, not just local government. I recognize in a special way Honorable Kunle Adeshina Babawa. I also recognize Alhaji Bakai. Thank you. Right now, I want to invite the transition chairman of Abeokuta North local government, Prince Stella Tunde, to please come forward
and welcome His Excellency to our midst. Bí wọ́n ṣe ń bọ̀ láti wá kí wa káàbọ̀, gbogbo àwọn ẹgbẹ́ tó wà níbí pátápátá òní akí up Amora unity home favour alówólé. Well, you're watching a live coverage right here on Channels Television. It's the APC Abeokuta North LG election campaign. The All Progressives Congress bringing the campaign to a halt with this visitation to Abeokuta North Local Council, where you can see from the live pictures there thousands and thousands of APC supporters all in the rally for the APC as they try to push for their various candidates in all the local governments for the elections that will be coming up this weekend. The state governor there, Dapo Abiodun, is also there to grace the occasion. They've been going around several local governments. That's the APC train, the campaign train, and of course they will be rounding off right here at Abeokuta North, where they will be speaking with the people, with the party supporters, on what their plans are for the APC candidates that will be vying for seats in the local government election coming up this weekend. Once again, is the Abeokuta North APC LG election campaign taking place in Abeokuta North here on Channels Television. State Chairman Alhaji Sanusi, mo kí Senatorial Chairman, mo wá kí gbogbo leaders tí wọ́n wà níbí, gbogbo commissioners, SSA, mo kí gbogbo àwọn kábíyèsí wa. All protocols duly observed. Ètí ní a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa fún àwọn ipò tí wọ́n fún wa ní local government yìí. Ní local government yìí, a ní commissioner, a ní SSA, a ní consultant, a ní SA, a ní members of the governors advisory councils, and the board members. Your Excellency, we want to thank you. We want to appreciate you. We thank you for all your good deeds. Atúfẹ́ kí yín sà, ìgbà tí mo wo ìwé ọwọ́ yìí, bó ti ẹ̀jẹ̀ kẹ́mi náà ti mọ̀ tẹ́lẹ̀, ìwé ọwọ́ tá a mú dání. A rí wípé gómìnà wa ti ṣe iṣẹ́ 83 sí Abeokuta North Local Government. Ẹ̀jẹ̀ bá fún lómi alákẹ́wọ́. 83 ní iṣẹ́ tí gómìnà wa ti ṣe ní Abeokuta North. Gẹ́gẹ́ bí nǹkan tí gómìnà wa ṣe, àwa gẹ́gẹ́ bí transition committee ní Abeokuta North local government, a ní 16 wards, but we are glad to inform you, Your Excellency, that we have projects in 11 wards, which means it is only left 5 wards to have a project, so our project in. So 11 wards láti ṣe project yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ràn wá lọ́wọ́. Torí tí o bá ti ràn lọ́wọ́ yín, kò sí bí a ṣe lè ṣe. A dẹ̀ tún wá dúpẹ́ fún ti election tí ó ń bọ̀ lọ́nà yìí. A dúpẹ́ fún support fún gbogbo campaigns tí ẹ ń ṣe káàkiri àti tí ẹ ṣe wá sí ọ̀dọ̀ wa ní Abeokuta North níbí báyìí. A dẹ̀ ń fi dá yín lójú pé ní agbára Ọlọ́run kò sí ìjà, kò sí wàhálà níbí. Ayọ̀ ni tiwa níbí yìí, ayọ̀ ni o, ayọ̀ ni gbogbo wa. Kálẹ̀ fi wọ̀nyí pé ayọ̀ ni gbogbo wa. Ṣẹ̀fíù náà ló kọrin, ní báwo ló ṣe kọ́? Ó ní kámi àjẹ, kámi amú. Ẹ̀tọ́ ní kájà ayé bí wọ́n ṣe jayé, ẹ̀tọ́ ní ká ló gbà bí wọ́n ṣe. Ẹ jẹ́ ká máa gbádùn. Ẹ jẹ́ ká fi ìgbádùn ṣáyọ̀ àwa ọmọ ọjà. Ewúro bá àpèrè síwájú, ẹ̀yin ọmọ gbádùn ló ń gbẹ̀yìn ewúro. Dàpọ̀ tí gbèsè ìjà gbàǹgbà ọ̀jẹ̀ ti pín. Kámi àjẹ, kámi àmú, kámi àjò, kámi àyọ̀. Ẹni nígbà ń bí kó ṣe sùúrù. Ìṣọ̀kan ló yẹ fọmọ APC. Ayé rẹ̀ yẹ.
láti fi wọ̀nyí pé àwọn èèyàn wa ní Abẹ́òkúta North à ń ṣe àgbẹ̀ ní pẹrẹwu. Èrè àgbẹ̀ wa òun ni ẹ rí níwájú yẹn Your Excellency. Adúpẹ́ lọ́wọ́ yín fún wíwá o. Ọlọ́run wà pẹ̀lú yín délé ẹ̀ délé látàlàfíà o. 4+4. Ẹ ṣeun alága wa. Ọ̀rọ̀ ìkíni káàbọ̀ láti gbọ́ láti ẹnu alága yẹn. Ẹ jẹ́ kí n máa kí àwọn Ogun State Park Management tí wọ́n wà ń bí Opogis Farm. Àwọn ìyálọ́jà àwọn náà wà ń bí ẹgbẹ́ ọlọ́jà. Opogis Farm. Opogis Farm. Opogis Farm. Lábẹ́ bàbá wa Akeem Bọ́dúnrin Ìyẹ̀rú Akinyin National Youth Council of Nigeria Akinyin Build the Youth. APC Youth League led by Comrade Olamide Lawal Akínyìn náà SA Youth and Sport nìyẹn ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣé púpọ̀ Abẹ́òkúta náà tó kí àwa ọmọ Abẹ́òkúta náà tí inú wa bá ń dùn láti rí ọjọ́ ìní nítorí pé mo rí wípé àwa méjì péré ni a wà ní ibí èmi àti ẹnìkan tó jẹ́ aláyọ̀ kí àwa méjèèjì yẹn kí a nọwọ́ àwa aláyọ̀ nìkan ní ká nọwọ́ ṣí apọ̀ báyìí ni atọ́ yìí. Olóríire o ẹ jẹ́ kí á jùmọ̀ kọrin kan gómìnà wa yìí ṣẹfẹ́ kan lẹ́ẹ̀kan sí àbí ẹ ò fẹ́ ṣé gómìnà yìí ti náwó dé wọ́ọ̀dù yín nípa iṣẹ́ àbí wọn ò náwó a ti ń rí gómìnà ní ìpínlẹ̀ Ògùn a ti ń rí gómìnà ní ìpínlẹ̀ Ògùn ṣùgbọ́n tí ọmọ ọba Adédàpọ̀ Olúwaṣeun Abíọ́dún ó yàtọ̀ àbí ó yàtọ̀ wọ́n ní gbẹ̀gbẹ̀dẹ̀ bí ogún ìyá ogún bàbá ni máa ń lé mọ́mọ́ kókó ṣé gómìnà wa yìí ṣé bí wọ́n ṣe ń jẹjọba tí gbogbo ẹ̀ tó ń lọ ní sẹ́rẹ́rẹ́ tó ń lọ ní wẹ̀rẹ̀rẹ̀ ṣé ó tẹ́ wa lọ́rùn àbí ó tẹ́ wa lọ́rùn tó bá wọ́n tẹ́ wa lọ́rùn ó tẹ́ wa lọ́rùn ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ àtẹ́wọ́ náà dà. ẹ̀kìláàpò. ó yá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ayò kí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ oníṣẹ́ kó lọ́lẹ̀ ẹjọ́ lọ́lẹ̀ kan sí báńkì. ṣẹ́rí wọ́n ní yiniyini kó bá lè ṣe mí nǹkan tí gómìnà wa ṣe níbí lẹ́nìí wọ́n wá bẹ̀ wá wò wọ́n wá kí wa wọ́n wá dúpẹ́ lọ́wọ́ wa fún àdúrótì àti ìrànwọ́ èyí tí ẹ̀ ń ṣe fún ìjọba wa ní ìpínlẹ̀ Ògùn pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta North yìí eléyìí jẹ́ the 28th and the final one tí a ṣe láti nǹkan bí ọ̀sẹ̀ kan ni gómìnà wa ti wà lórí ìrìn tí wọ́n ń lọ láti ìletò dé ìletò tí wọ́n ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n ń béèrè wípé níbo ni a ṣiṣẹ́ dé kí ni nǹkan tó kù a dẹ̀ mọ̀ wípé lénìí nígbà tí àwọn olórí wa àwọn leaders wa tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀ kí wọ́n máa béèrè ìbéèrè ní ṣókíṣókí níbi tí iṣẹ́ dé àti níbi tí wọ́n fẹ́ kí gómìnà tún wò máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa Honourable Kúnlé Adéṣínà kí wọ́n wá bá wa sọ̀rọ̀ báyìí. ẹ jẹ́ kí a gbé gbohùngbohùn yẹn lọ fún Ọlọ́run kí bàbá wa Kúnlé Adéṣínà kí wọ́n bá wa sọ̀rọ̀. Akí ọmọ wa ní Abẹ́òkúta North yìí tí wọ́n ti fìgbà kan rí ṣojú wa ní ilé ìgbìmọ̀ asòfin ní Òkè Mọ̀sán Honourable Pastor Jamiu Ọláìwọlá Òjòdú àwọn náà wà ń bí bákan náà ẹ̀gbọ́n wa Lukman Adirọ̀ àwọn náà wọ́n ti fìgbà kan ṣojú wa ní House of Assembly àwọn náà wà ń bí akí gbogbo yín. kí a máa ṣe àwọn ọ̀rọ̀ yẹn ní ṣókí. APC. Abẹ́òkúta North, which is currently taking place from the live pictures you're seeing there in Abẹ́òkúta, the capital of Ogun State, and Governor Dapo Abiodun is also there witnessing the occasion, along with top party leaders of the APC, government officials of Ogun State, traditional rulers, market women leaders, and of course youth groups of the APC. As well as other party supporters in their large numbers. So far, it's been a campaign where the APC definitely seem to have a stronghold, or they have
have pẹ̀lú ẹ̀ assembled in APC gbogbo ẹ̀ dẹ̀ ń lọ Abeokuta North wẹ́rẹ́wẹ́rẹ́. there, and they've just Ìjà been tèmi ń bá gómìnà talking jà to these tẹ́lẹ̀. party supporters Ó ní pé à ń who gbọ́ have gbogbo thronged ibi tó ń the ṣiṣẹ́ venue sí there wọn ò for the jẹ́ ká rally, mọ̀ ká lè fi telling them to polówó. come out en masse Ṣé rí iṣẹ́ and òṣèlú vote táwa ń for ṣe? the APC when the Ìpolówó local ẹ̀, government elections take place this weekend. Àwọn gbogbo The iṣẹ́ yìí, All Progressives Congress Ọ̀rẹ́ta looking tí to wọ́n mọ̀ yí pé have a dominant out of the 20 display local governments tó wà lóògùn of winning state lénìí, the local government elections in all of the local government councils or local government areas in the state of Ogun. And Abeokuta North, as far as the APC is concerned, is definitely key and ensuring that victory this weekend when the elections take place. So far, so good. It's been a wonderful experience for the party supporters to see the big banner there showing the face of the governor of Ogun State and, of course, some of the party candidates of the APC vying for the local government elections in Abeokuta North. They've been going around definitely, and this is the final stop for the campaign rally, the campaign train, and all efforts will now be geared towards the APC winning the elections, not just in Abeokuta North, but in all other local governments in Ogun State. APC mo kí gómìnà wa mo dẹ̀ kí deputy gómìnà àti àwọn tó wà níbí báyìí a dúpẹ́ lọ gómìnà wa fún ibi tí wọ́n ṣe over 2 years ago ibi tí a ti wá pàdé yín rè bíbá ìlà tí wá pàdé yín mo rò bí jọ yẹn láti mọ̀ pé Abẹ́òkúta àti wíìn Abẹ́òkúta a dúpẹ́ lọ́wọ́ yín. èyí tó kù kẹ bá a ṣe àìṣe dìbìrì nígbà tí mò ń go through àwọn iṣẹ́ tẹ̀lé ṣe lórí education lẹ́gbìyànjú fún wa gan ẹ tọ́ so many schools but we still want more from you. ẹ mọ̀ ẹ pé local government wise the last election I gather almost 12,000 votes níbi báyìí fún yín almost 12,000 over 12,000 votes tí n bá ṣe mistake. ẹ dẹ̀ mọ̀ ẹ pé opposition within opposition wà fún wa ní Abẹ́òkúta North a gbìyànjú ní kẹ́tún wá ṣe more fún wa ká tún lè try more irú àwọn ọ̀nà wa tẹ̀ ń ṣe I appreciate you but there are so many kọ́nàkọ́nà ọ̀rọ̀ tó jẹ́ pé like olómọdé ń bì báyìí tẹ̀ ń ṣe lọ́wọ́ adúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n diversion wà ń bẹ̀. we still want more from you then àwọn èèyàn wa ẹ ti promise wa ní direct labour ẹ jẹ́ kàn rí direct labour abẹ́ ẹni sà APC. ẹ ṣe púpọ̀ ká sọ lákè ká sọ lóko wípé gómìnà wa ti ṣe ọ̀nà oríṣiríṣi wípé gómìnà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn pàápàá jùlọ ní Nàìjíríà tí wọ́n believe nínú continuity ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ èyí tí àwọn ìjọba àná tí wọ́n pàtì níbi tí wọ́n ṣiṣẹ́ dé òun ni gómìnà wa yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe lọ gómìnà tí ò ní ẹ̀yàmẹ̀yà ni ẹ jẹ́ kí a tún pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. ní báyìí màá pe honourable Fẹ́mi Àdìrọ̀ kí àwọn náà kí wọ́n bá wa sọ̀rọ̀ ní ṣókí. ẹ pé gómìnà olóríire mo kí yín káàbọ̀ èmi náà dúró lórí àwọn ètò tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ láti kí ẹ kú iṣẹ́ mo máa ń fẹ́ láti máa pòwe láti sọ̀rọ̀ tàbí kí n máa kọrin orin tí màá kọ lónìí Ọ̀làndó Ọ̀wọ̀ ló kọ ó ní ìgbà kan tẹ́lẹ̀ rí o ọ̀tá lé mi mọ́ màbá mi wọ́n fẹ́ sọwọ́ mi délẹ̀ lóòkodoro ọba òkè ló má ra mi padà wọ́n ti wọ aṣọ ẹ̀wọ̀n fún mi tán ọba òkè ló tàn náà wò mí mo dúpẹ́ o ọ̀rọ̀ mi jọ pẹ́ lọ o bàbá díè ọ̀rọ̀ wa jọ pẹ́ lọ ó ju ká máa dúpẹ́ lọ ìfá ibi tẹ́ ẹ bá jó láti ibi lọ sí òkè mọ́sán padà tí yín tó bẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. mo kí yín ẹ kú iṣẹ́ takun àmọ́ àwọn ti gbà fọ́gà wọn ọ̀gá ni yín ẹ̀yin lẹni stéètì yìí o
kò sẹ́lòmíì ń bì lẹ́yìn yín kò séèyàn kò sẹ́lòmíì. Unfortunately ẹ̀yin lẹ wá ń dì wá lọ́wọ́ mú fún wọn nítorí kò yẹ kó máa wọ Ògùn state mọ́ tó bá jẹ́ tú wálẹ̀ ni kò yẹ kó máa wọ bímọ bọ̀dẹ̀ ẹ ti dì wá lọ́wọ́ mú mo mọ̀ pé tó bá yá ẹ máa tú wálẹ̀ torí tó bá yá wọ́n máa fẹ́ padà wá ẹ wá tú wálẹ̀ fún wọn Ọlọ́run á wà pẹ̀lú yín APC. ẹ ṣe akin seriki ti Hausa Alhaji Hasan akin wọn púpọ̀ ní báyìí a pè the consultant to the governor on media tí wọ́n tún jẹ́ olórí akẹ́kọ̀ọ́ ní ìgbà kan àwọn ní ọmọọba Ìfẹ́káyọ̀dé Akínbọ̀dé kí àwọn náà kí wọ́n wá kí wa. Ìfẹ́káyọ̀dé ọmọ Akínbọ̀dé o Ìfẹ́káyọ̀dé o ọmọ táyé ń fẹ́ APC. mo kí gómìnà wa ọmọọba Adédàpọ̀ Olúwaṣeun Abíọ́dún gómìnà olóríire orí ọ̀fẹ́ tá a ní l'Ogun State lẹ́ni ni wípé we have never had a governor tó ní sùúrù tó létò tó ní tẹríba tó ní bẹ̀rù Ọlọ́run tó dẹ̀ ní ìfọmọ ènìyàn ṣe. He is methodical, he is intelligent, he is disciplined, he is focused, he is visionary, he is extremely intelligent. Excellency, background our activism ni àti media practice. Today in the history of Ogun State, we have a man who is extremely patient, and whenever you take a decision, it can never be faulted. Today, we have a governor that I'm very proud of to go on radio and television and defend with all of my might, my strength, and my spirit. Oga, what I would tell you is that they thought 2019 was tough. We are having an easy, jolly ride in 2023. Wow. Thank you very much, Honorable Ifekayode. I think you are very much on point. We have a governor that is simple. We have a governor that is gentle. We have a governor whose style of administration is very, very simple. He is very resourceful, and he has a very good ear for what? For he listens to you, he addresses your point at will, and you can be rest assured that anything you discuss with Governor Dapo Abiodun, you will get a positive answer. Ladies and gentlemen, please put your hands together for this performing, simple and highly resourceful governor of Ogun State. Àtẹ̀wọ́ náà dà kórìnlẹ̀. Ní báyìí, a pè Alhaja Faidat Salumi kí wọ́n máa bọ̀ níwájú láti wá bá wa sọ̀rọ̀. Kí wọ́n máa bọ̀ níwájú ní ibi láti wá bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó ní mọ́tò yìí AKM APC APC. Mo kí gómìnà wa, mo kí deputy governor, mo kí gbogbo àwọn àlejò wa, mo kí àwọn leaders wa. Kí la fẹ́ kí la fẹ́ sọ? Wọ́n ní ẹ̀wẹ̀nu lẹ̀wẹ̀nu ọkọ. Gómìnà tí wọ́n ṣe gbogbo ẹ̀ la máa ṣe náà. Tẹ́ ẹ bá wo nǹkan tó ń lọ, ìgbà tí bàbá wa Adésínà máa sọ̀rọ̀, wọ́n níṣẹ́ tí gómìnà ń ṣe kò sí ariwo. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣé ẹ mọ̀ pé tí àgbá òfìfo bá ń dún, a kàn máa pariwo anyhow ni. So ẹni tí òṣìṣẹ́ ló máa ń pariwo. Silent walking ní gómìnà tiwa tí gbogbo yín mọ̀. Alhaji Bakai ni wọn ò tí ì ṣe tó. Ẹ ti ṣe, ẹ tún máa tún ṣe sí ni. Ẹ lè parí ẹ̀ lọ́dún mẹ́rin. Tẹ́ ẹ bá padà dé lẹ́lẹ́ẹ̀kejì, gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ lábẹ́kúta north ọ̀nà wa ò dá. Ìyẹn náà ń rìvásì. Bọ̀ kò ṣeé ṣe tán lásìkò yìí. Tẹ́ ẹ bá ti bọ́lẹ̀ lẹ́ẹ̀kejì báyìí,
a máa jó a máa yọ̀ ni ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. gómìnà wa a dúpẹ́ lọ́wọ́ yín o decision yín gbogbo Abẹ́òkúta north àfọwọ́sí àfaramọ́ ìyẹn ló jẹ́ kẹrí wa bí lẹ́nu ṣùgbọ́n àwọn tí yóò gba nǹkan ẹ̀wá nǹkan fún wọn ọlọ́run àfọyín ṣe o ojú òní tí yín o irúnmúlòwó kò ṣeé fàtú o kò ṣeé fàtú o tí àwọn yẹn náà bá tún gba nǹkan mo mọ̀ pé àtúpọ̀ jù báyìí lọ ń bí lẹ́nu ó dá mi lójú so mo bẹ̀ gómìnà wa gbogbo àwọn èèyàn wa tí wọ́n jáde dìbò gbogbo wọn náà náwó gbogbo wọn náà náwó náà náà ra tí wọ́n dẹ̀ léèyàn lẹ́yìn ká má purọ́ fúnra wa ọlọ́run á fún wa ṣe gọ́vnà yìí wa ojú òní tì yín ẹ bá wa fún wọn lápọ̀ìmẹ́ǹt kí á máa wò wọ́n báyìí kínú wa máa dùn àwọn ọmọ dùnú ni wọ́n o àní fi wọ́n ṣàwátì ojú òní tì yín ẹlẹ́ẹ̀kejì ìrọ̀rùn lọ́lọ́run máa ṣe fún yín kò ní fi ní í la torí àti jẹ́ ń bẹ̀ ẹni bá dẹ̀ jẹ́ ń bẹ̀ á ṣàdúrà fún yín a máa túbọ̀ máa ṣe ni á dẹ̀ rí bí àjẹbẹ̀ ẹ ṣe. ẹ ṣe púpọ̀ ẹ fún màmá wa ní àtẹ́wọ́ ẹ jọ̀wọ́ ẹni tó ní ọkọ̀ yìí AKM 22 SB Owódé Ẹ̀gbá kí wọ́n máa lọ sí ìdí ọkọ̀ wọn. ẹ jẹ́ kí n wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé sẹ́nẹ́tọ̀ wa ní ẹkùn yìí Ogun Central Senatorial District àwọn ní ọmọọba Lánre Tẹ́jú Oṣó kí wọ́n wá bá wa sọ̀rọ̀. Senator Lánre Tẹ́jú Oṣó, a distinguished Igbobian, would address this gathering. APC. Kí àwọn tí wọ́n máa darapọ̀ mọ́ ẹgbẹ́ wa kí wọ́n máa bọ̀ ní iwájú. Your Excellency Deputy Governor, the chairman in Ogun State, all our leaders here present, the incoming chairman of the local government, Abẹ́òkúta North, and the deputy chairman, our traditional leaders here present. Ẹ má bínú wọ́n sọ fún mi wípé gbogbo àgbáyé ló ti ń wò wá lẹ́kọ̀ọ́ ní north ní gbogbo kọ́nà Nàìjíríà so kí n sọ òyìnbó díẹ̀ kí n dẹ̀ sọ Yorùbá díẹ̀ so màá kàn ra interpret ra mi tí n bá sọ Yorùbá díẹ̀ ni His Excellency ti ń sọ pé kí n go on song so ọpẹ́ ní f'Olúwa mo ti ń wá sí orí omi yìí ó ju ọdún mẹ́wàá lọ. Mo ti ń wá sí ojú omi yìí ó ju ọdún mẹ́wàá lọ nítorí pé a ti ṣèjọba tàná nígbà yẹn a máa lọ sókè mọ̀sán lọ ṣiṣẹ́ láràárọ̀ àmọ́ lẹ́nìí láràárọ̀ a kò máa ń pe gómìnà pé ká sọ wípé iṣẹ́ ta fẹ́ ṣe rèé gómìnà dẹ̀ ń dá wa lóhùn lásìkò àmọ́ láti máa gbàsìkò jù mo kàn fẹ́ sọ nǹkan tí àsìkò yìí ṣe yàtọ̀ àwọn tó sọ̀rọ̀ to me the people that spoke before me they have mentioned all the things the governor is doing in terms of new roads and many new things in Ogun State. Of course, there is no governor that has passed through Abẹ́òkúta North that hasn't done something for the state. But I don't want to talk about what they are doing with our budget and with the government of Ogun State. I want to talk about the man himself. Nítorí pé tí a bá ní trust nínú ẹni tó ń ṣe nǹkan, ìmù tó bá ṣe tó bá kù díẹ̀ káàtó, a sọ fún pé ó ṣe gan ni. Abẹ́òkúta North local government tí mo wà yìí. Abẹ́òkúta North local government
gbogbo àwa leaders tá wà ń bí oníkàlùkù ní interest nínú ẹni tó máa ṣe local government chairman níbi tí a ti máa mọ̀ pé olóòótọ́ ni governor ní wípé irú ẹ̀mí tí mo wà ń bí nígbà tí mo bá governor sọ̀rọ̀ mo sọ fún wípé gbogbo wa ti jókòó ẹ̀ ń dadẹ̀ ní pé kó ṣe é rè àmọ́ ṣá governor sọ pé nǹkan tí mo sọ lòun máa ṣe ẹni tó mú kò ṣe ẹni tí àwa leaders sọ wípé kó ṣe é so ó fi show wípé olóòótọ́ rèèyàn ẹni tó dẹ̀ fẹ́ lọ síwájú fún state òun ni governor kò ṣe pé ó fẹ́ ní nítorí pé àwa leaders sọ pé èèyàn báyìí ó wo gbogbo òwe tó wà ńlẹ̀ ó dẹ̀ sọ wípé ẹni tí ò ní jájà lẹ̀ láàrin wa ẹni tí ó jẹ́ wípé tí ó bá mú ọ̀tún àgbà òsì àgbà ìyẹn lèèyàn fi ń jẹ́yàn gbogbo wa pátápátá la dẹ̀ wá fọwọ́ sí wípé ẹni yẹn òun ni kò ṣe so òótọ́ ọ̀rọ̀ nínú ìjọba òun ló ń jẹ́ kí gbogbo wa ká lè máa tẹ̀lé ẹni tó ń jẹ́ gọ́vnà so kò ṣe pé nítorí nǹkan tí ó jẹ́ pé àwa nìkan fẹ́ fúnra wa so nítorí ìyẹn mo fẹ́ kẹ́ fún gọ́vnà wa látẹ̀wọ́. Bí adẹ̀ṣe ń lọ báyìí ṣe rí bí Abẹ́òkúta north gbogbo ẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kò ṣe pé àwa náà aburú díẹ̀ Alhaji Bakari gan sọ bẹ́ẹ̀ àmọ́ Ọlọ́run bá wa fi gọ́vnà láti parí gbogbo àwọn èdè àìyedè tó lè wà láàrin wa so adúpẹ́ lọ́wọ́ gọ́vnà wípé wọ́n wá sí Abẹ́òkúta north lẹ́nìí wípé ìbá kan tí mo dẹ̀ fẹ́ sọ kàtìkì tó kúrò bẹ́ẹ̀ ni wípé a need kí gọ́vnà lẹ́nìí yìí gbogbo àwọn sẹ́nétọ̀ ta ní lógùn state kò sí èyí tó ṣe ti gọ́vnà wa sẹ́nétọ̀ mẹ́ta la ní lógùn state òye tó ń gbọ́rọ̀ sí gọ́vnà lẹ́nu òye tó ń pe gọ́vnà wípé kí la fẹ́ ṣe lẹ́nìí fógùn state nítorí ẹ̀ gọ́vnà láti wá bí a ṣe máa jẹ́ kí àwọn èèyàn tó fẹ́ ṣe sẹ́nétọ̀ ní 2023 èmi kọ́ o mo kàn sọ ni gọ́vnà a nídìí láti àwọn èèyàn tó máa sọ̀rọ̀ fógùn state àwọn tó máa sọ̀rọ̀ fógùn state ọdún méjì ló kù 2023 níyàn kankan lógùn state ní l'Abuja tó ń sọ̀rọ̀ fún senate ní Ìjẹ̀bú ní lẹ́kọ̀ọ́ àbí ní Òkè central ní Yewa níyàn tá a lè sọ wípé ẹni tó ń wá rí gọ́vnà tó ń sọ pé iṣẹ́ tó ń ṣe rè last week a fẹ́ senator tẹ́ ẹ̀ bá ní senator kẹ́ ẹ mú senatorial candidate kó jẹ́ mẹ́ta. a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa fún ọ ní àtẹ́wọ́ bàbá wa senator. a fẹ́ èèyàn mẹ́ta tẹ́ máa mú. Lanre Tẹ́jú Oṣó. bẹ́ẹ̀ máa wà lẹ́yìn wọn àwọn mẹ́ta tẹ́ máa mú tẹ́ máa wà lẹ́yìn wọn kí a bẹ̀rẹ̀ sí bá wọn ṣe l'Abuja a fẹ́ kí senator kọ́ máa pe sọ pé òun wà láti Ògùn state kó lè má ṣe nǹkan fún Ògùn state gómìnà Ọlọ́run á fún wa ṣe. Thank you so much our distinguished senator Dr. Lanre Tẹ́jú Oṣó. No doubt Dr. Tẹ́jú Oṣó is the chairman governing council of University of Lagos. He deserves a round of applause right now. Ẹ jẹ́ kí n pé àwọn olùdíje kánsẹ́lọ̀ wa ní àwọn wọ́ọ̀dù 16 tí a ní ní Abẹ́òkúta north kí wọ́n máa lọ sí iwájú. Àwọn kánsẹ́lọ̀ tí wọ́n máa díje àwọn olùdíje fún ipò kánsẹ́lọ̀ kí wọ́n máa lọ sí iwájú ní ward 1 to 16. Màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Commissioner for Rural Development in Ogun State, my brother, highly resourceful and energetic engineer Taiwo Oludotun, to also come out and make some statements. Engineer Taiwo Oludotun. APC, APC. Your Excellency, sir, Prince Prince Abiodun, Prince Dapo Abiodun, please permit me to align myself with the protocol and speak in our local dialect.
mo kí gbogbo àwọn lídà wa náà lórí ìjókòó. Àwọn lídà wa ti sọ ọ̀rọ̀ púpọ̀ níbí báyìí. Bẹ́ẹ̀ nǹkan tí mo fẹ́ fi kún nǹkan tí àwọn lídà wa sọ ni wípé ní local government wa yìí gómìnà ó ti ṣe àwọn iṣẹ́ tó jẹ́ pé àti mọ àwọn iṣẹ́ yẹn dáadáa nítorí pé àwọn iṣẹ́ tí wọ́n ṣe kù tẹ́lẹ̀ púpọ̀ nínú àwọn iṣẹ́ tó ṣe kù tẹ́lẹ̀ ni gómìnà wa ń bá wa ṣe ní orí ọ̀rọ̀ iléèwé gómìnà wa ti tún àwọn iléèwé púpọ̀ ṣe ní local government wa lórí ọ̀rọ̀ primary health center oríṣiríṣi àwọn hospital ní gómìnà wa ti sọ but nǹkan tí mo tún wá fẹ́ sọ fún wa tínú wa tún máa fi dùn sí ni wípé tàbá wo láti bí Ṣóyọ̀ọ́yè títí dé premier secondary school a rí pé kò sí iléèwé kankan níbẹ̀ yẹn gbogbo àwọn tó wà ní Ṣóyọ̀ọ́yè tó bá máa wá sí iléèwé wọ́n á wá sí Láfẹnwá àbí kọ́ wá sí premier mo fẹ́ fi tó local government wa létí lẹ́yìn wípé gómìnà wa ó ti approve wípé kọ́kọ́ secondary school míì fún wa ní Ṣóyọ̀ọ́yè so ìdí èyí màá fẹ́ ká mọ̀ pé gómìnà wa ó nífẹ̀ẹ́ local government wa yìí gan màá fẹ́ rọ̀ wá wípé gbogbo nǹkan tí a bá lè ṣe ká dúró ti ẹgbẹ́ yìí gómìnà wa ara wọn nǹkan tí irú àwa èèyàn báyìí tí a fi nífẹ̀ẹ́ gómìnà wa ni pé gómìnà wa jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní ẹ̀mí sùúrù gómìnà wa ò dẹ̀ ń ṣèyàn tó jẹ́ pé ó máa ń kánjú láti sọ pé nǹkan báyìí ni nǹkan yọkan tí gómìnà wa bá take decision lórí bó ṣe máa jẹ́ at the end of the day nǹkan tó dáa ni tó máa fẹ́ ràn wá pé ká dúró ti ẹgbẹ́ yìí o APC. ẹ ṣe púpọ̀ kọmíṣánná ẹ̀rọ Táíwò Olúdọ̀tun ní báyìí àwọn olùdíje fún ipò kánsẹ́lọ̀ láwọn wọ́ọ̀dù wa kìíní èyí tó fi dé ẹ̀kẹrìndínlógún 16 wọ́n ti wà níwájú láti kí gómìnà bàbá wa láìpẹ́ láìjìnà bàbá wa olórí ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n tún jẹ́ gómìnà wa wọ́n á dìde wọ́n á fi ìfẹ́ wọ́n á fi ayọ̀ láti máa gbà wọ́n lọ́wọ́ eléyìí ó ń tọ́ka sí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn àjùmọ̀ṣe ni eléyìí ó ń tọ́ka sí wípé gbé kí á jọ gbé eléyìí ó ń tọ́ka sí wípé ìjọba tiwantiwa òun ni à ń ṣe yìí àwọn tí àwọn ará ìlú tí wọ́n ti mú tí wọ́n ti yàn láti ṣojú wọn àwọn ni wọ́n wà níwájú yìí tí gómìnà wa tí wọ́n fi ẹ̀rín ijó ayọ̀ tí wọ́n fi ń bá wọn ṣe wọ́n á tẹ̀síwájú ní ìkọ̀ọ̀kan láti ward 1 wọ́n á máa gbà wọ́n lọ́wọ́ ní ìgùnpá ní ìkíni ti COVID-19. a pe olórin wa kí wọ́n máa bá wa jà sí ní fẹ́rẹ́fẹ́. gọ́fúnà olóríire dúró kíbi gọ́fúnà ọba dúró kíbi ó ń bọ̀ wá lọ́wọ́ gọ́fúnà olóríire bàbá Abíọ́dún ọmọọba Abíọ́dún ọmọọba Abíọ́dún ọmọọba Abíọ́dún ọmọọba Abíọ́dún bóyá dúró kí wà gọ́fúnà olórí dúró kí wà o dúró kí wà o bó ṣe ṣèlú dùn mọ́ mi o. a bí Dàpọ̀ bá ti gbéra káwa náà gbéra bí Dàpọ̀ bá ti gbéra. Ibi tí à ń lọ àwọn tí a dìbò fún tí wọ́n máa ṣojú ẹgbẹ́ wa
gẹ́gẹ́ bí alága àti igbákejì máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n á bọ́ síwájú nígbà tí alága ti ń dúró láti gbé àsíá ẹgbẹ́ fún wọn. Right now, I'll call on the chairmanship candidate and the vice that will represent our party in the forthcoming local government election in Ogun State. Let me respectively call on Honorable Adebayo Abdulsalam Ayoride, the chairmanship candidate of our great party in Abeokuta local government, and his vice, Ayo Ola Olu Ajo, kí wọ́n lọ sí iwájú ní ìgbà tí bàbá wa tí wọ́n jẹ́ alága pátì wa ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Yẹmí Sanusi, tí wọ́n máa gbé àsíá ẹgbẹ́ fún wọn. Right now, I'll call on the state chairman of APC in Ogun State, Chief Yemi Sanusi, to hand over the flag of our party to the chairmanship candidate and the vice in Abeokuta non-local government. Ẹ jọ̀wọ́, níbo ni microphone tí a fi ń sọ̀rọ̀ ní iwájú wa? APC ọpẹ́ wa kò tó ojoojúmọ́ la ó máa dúpẹ́ ọpẹ́ wa kò tó ojoojúmọ́ la ó máa yọ̀. Ọpẹ́ mi kò tó ojoojúmọ́ la ó máa ọpẹ́ wa kò tó ojoojúmọ́ la ó máa yọ̀. Mo kí gómìnà wa mo bá yín dúpẹ́ o. Eléyìí ni ó kí igbákejì gómìnà tí wọ́n ṣe alága tí wọ́n jẹ́ agbátẹrù ẹgbẹ́ kọ́mítì ìpolongo wa yìí. Ó dẹ̀ kí gbogbo àwọn èèyàn tó wà ní o ẹ̀yin lídà wa ẹ má bínú ilẹ̀ ti ṣú àwọn Abẹ́òkúta South ni wọ́n gba gbogbo àsìkò tán. Mo ti kọrin yìí lẹ́ẹ̀kan orin tí mo kọ yẹn ni pé gómìnà wa wọ́n kó wa lọ sóde ní ìjọba ìbílẹ̀ Ògùn alọ́re abọ́re golo gíní ládìyẹ tí oko èèmọ́ bọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gómìnà wa fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n ọpẹ́ tèmi díẹ̀ náà ni nítorí wípé a máa fi àwọn olùdíje tẹ́ ẹ yàn a dẹ̀ ti gbọ́ ohun ayọ̀ lẹ́nu yín wípé tí gómìnà ṣe ó tẹ́ yín lọ. mọ̀mọ́ ẹ̀yin Abẹ́òkúta North náà o ti yín ò dàbí ti South ẹ̀yin náà níwà ti yín àwa náà ní tiwa o ẹ́gò ní ti yín ẹ́gò èmi mójú ẹ lọ ìwọ lójú mi lọ tí ọ̀dọ́ yẹn o ṣùgbọ́n gómìnà ti wo Ọlọ́run ti kọ́ gómìnà mọ́ ṣe wọ́n ti bá yín ṣe àwọn tí wọ́n kó síta fún yín tí gbogbo yín ní ó tẹ́ yín lọ́rùn. Alága gangan tí ó máa di ìbò Adébáyọ̀ Ayọ̀rìndé pẹ̀lú gbákejì ẹ̀ Olúàjò Ayọ̀ọ́lá tó tẹ́ yín lọ́rùn. Ẹ máa fún ká gbé àsíá ẹgbẹ́ fún nípa tẹ́tí. Ẹ ṣe púpọ̀ tó bá tẹ́ wa lọ́rùn ẹ jẹ́ kí a náwó sókè tó bá tẹ́ wa lọ́rùn. Nípàdé eléyìí
lórúkọ alága ẹgbẹ́ wa nílùú Àbújá Malam Manabuni àti àtìlẹ́yìn gómìnà wa pẹ̀lú àṣẹ tí àwọn méjèèjì fún mi mo gbé àṣẹ ẹgbẹ́. ní báyìí alága ẹgbẹ́ wa wọ́n ti gbé àsíá fún ọmọọba Ayọ̀rìndé tí ó máa ṣojú ẹgbẹ́ yìí ní ìdìbò èyí tí ó máa wáyé ní sátidé. adúpẹ́ lọ́wọ́ gómìnà adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta North. ní báyìí àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí kí wọ́n dìde ní kíákíá ní ìgbà tí a máa pe bàbá wa tí wọ́n jẹ́ olórí ẹgbẹ́ yìí tí wọ́n tún jẹ́ gómìnà wa láìpẹ́ láì jìnnà tí wọ́n máa jáde sí iwájú láti wá bá wa sọ̀rọ̀. olóríire o. Ayọ̀rìndé ìwọ lẹ́ni táyé ti rò Ayọ̀rìndé kò lè dá fẹ̀rẹ̀ ṣe ṣùgbọ́n orí àánú ẹ̀gbà olú ọ̀run ló bá ẹ ṣe. Bóyá ẹ wá bá wa jíjó ọ̀pẹ o yẹ́yẹ́ nítorí pé ìwọ lẹ́ni táyé ti rò Ayọ̀rìndé wípé kò lè dá fẹ̀rẹ̀ ṣe ṣùgbọ́n orí àánú ẹ̀gbà olú ọ̀run ló bá ẹ ṣe. olóríire o àwọn olóríire tí a wà lábẹ́ kánópì yìí ẹ jẹ́ kí a jáde ẹ jẹ́ kí a dìde kí a bọ́ sí iwájú. olóríire ni wọ́n ní o àwọn olóríire tí a wà báyìí ẹ jẹ́ kí a jáde ká dìde lórí ẹsẹ̀ wa kí a máa bọ̀ ní iwájú. olóríire o àwọn olóríire tí a wẹ̀ lábẹ́ àsíá yìí ẹ jẹ́ kí a dìde kí a máa bọ̀ ní iwájú. APC inú mi dùn wípé mo rọ́jò òsì. Inú mi dùn wípé òní pẹ̀lú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ ọ̀rẹ́ wá. APC APC gbogbo Abẹ́òkúta náà ẹkúlé o ẹkúlé o kí ni dáadáa wà. Ọlọ́run ò ká máa sọ̀rọ̀ nígbà tí ò bá nídìí ká sọ̀rọ̀ ọ̀rọ̀ ti sọ̀rọ̀ àbẹ́ẹ̀kọ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kàṣà. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kàṣà máa dúpẹ́ kàṣà máa dúpẹ́ lọ́tàn kàṣà máa dúpẹ́. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Ọ̀pẹ̀rẹ̀ ìgbẹ́ so APC. Ọ̀rọ̀ ti ké níbi about 2.5 years ago. We were here at this venue. We came to campaign in Abeokuta, and some shenanigans said that I, Dr. Abiodun, cannot campaign here. And I came to Abeokuta. I marched into Abeokuta like a prince, and I campaigned here. They attempted to attack us. What did we do? We resisted them. A fi hàn wọ́n pé ọmọ kan ni wá. A fi hàn wọ́n pé ọmọ àdúrà ni wá. Abẹ́ẹ̀kọ́, Ọlọ́run dẹ̀ dojú tì wọ́n. Àdúgbò dojú tì wọ́n. Ọlọ́run gbógo fún wa. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ẹ̀pà ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ẹ̀pà bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀
tó wà níbà ilé ni. Fẹ́ kí pàápàá jùlọ our deputy governor engineer Noemo Salakoyedele. Gbogbo àwọn commissioners wa tí wọ́n bá wá tàbí rìn. This is our 20th local government. 20 local governments in 8 days. 20 local governments in 8 days. Mo kí gbogbo àwọn leaders wa. Gbogbo àwọn, I don't need this list. Gbogbo àwọn members House of Rep wa. Àwọn tí ẹ pé àránṣẹ́, wọ́n dẹ̀ ń jíṣẹ́, abẹ́ẹ̀kọ́. Àmọ̀ wọn tó ránṣẹ́ tó ń jíṣẹ́. Àmọ̀ wọn kọ́ tẹ́ pé a fi ìbò gbé wọn síbẹ̀. Nítorí pé àwọn ò kì í ṣe antipati, abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n iṣẹ́ ara wọn ló ń ṣe ń bẹ̀, abẹ́ẹ̀kọ́. Àwọn tó ń ṣe iṣẹ́ wa, àmọ̀ wọn. Ọjọ́ náà kò jì wọ́n, abẹ́ẹ̀kọ́. Ọjọ́ náà ò jì mọ́. Ìbò àtúrẹ̀ di. Ẹ̀sọ́ wọn rò pé òun fúnra lòun rán òun ṣẹ́, lòun rọra òun ṣẹ́, á padà bá á bá lé àbí kò bá bá lé. Àní kó jókòó sábùjá kó máa ṣe national assembly tiẹ̀ ní Àbújá, abẹ́ẹ̀kọ́. Àwa àdúró sí Abẹ́òkúta ń bíbá yìí. Abẹ́ẹ̀kọ́. Mo kí àwọn tí ẹ jọ. APC nítorí lẹ́ẹ̀kan ṣe ìtọ́tẹ́jú oṣù sọ pé gómìnà ò ní sínétọ̀ gómìnà ní sínétọ̀ a ní sínétọ̀ ọ̀rọ̀ tí ìtọ́rọ̀ sọ. Like I said, when the time comes, we will know those that will properly give us the representation that we deserve in Abuja. You will make that decision, not me. Mo fẹ́ kí Honourable Deomi Onanuga, mo fẹ́ kí Honourable Olaifa Jimoh, mo fẹ́ kí Honourable Ojugbele, mo fẹ́ kí Honourable Korede Osusanya, àwọn ọmọlúàbí nìyẹn. Ara wọn ṣẹ́, wọ́n ń jíṣẹ́, wọ́n ń padà wá, wọ́n fún wa ní updates what they are doing in Abuja. Mo fẹ́ kí distinguished Senator Larry Tedojo, he is a prince. Ọmọ ọba ni. Ọmọ ọba ẹjọ́ ọmọ ọba òun jàbí ẹrú. Abẹ́ẹ̀kọ́, ọmọ ọba òun jàbí abẹ́ẹ̀kọ́. Jẹ́jẹ́ lọ́mọ ọba máa ń tẹ̀lé, mo máa tẹ̀lé báyìí ọba ni, mo máa tẹ̀lé báyìí abẹ́ẹ̀kọ́ pé. APC, mo fẹ́ kí gbogbo àwọn members House of Assembly wa láti Ogun State tó wà níbàyí. Mo fẹ́ kí the only chairman tí APC ní, in fact chairman wa only chairman of all the parties in Ogun State. Kò sẹ́gbẹ́ mi àbẹ́kọ̀. Ẹ̀rẹ́gbẹ́ wa bí. Àwọn tó ń ṣẹgbẹ́ wọn jọ́ọ̀tì. APC Alhaji Yemi Sanusi. Any other chairman kò sí chairman mi. Mo fẹ́ kí central chairman wa ní Ogun Central Chief Fọ́ọ̀mù Abiola. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Mo fẹ́ kí gbogbo àwọn party leaders wa, gbogbo àwọn leaders wa ní Muslim ní Christian. Àwọn kábíyèsí wa gbogbo orí adé tó wà níbàá lẹ́nìí. Mo kọ́ fẹ́ kí bàbá wa jẹ́ pé wọ́n jẹ́ kábíyèsí wa tí wọ́n kó wa jẹ. Kábíyèsí Adédàpọ̀ Tẹ́jọ́só. Kábíyèsí o. À ń fi ohun ránṣẹ́ sí yín láti bí wàyí láti orí omi. Kábíyèsí ẹ pẹ́ fún wa. Bàbá o. Bàbá o. Mo fẹ́ kí kábíyèsí. Kí là ń fọ ọba pé? APC. Mo fẹ́ kí ọba
Adegboyega Olabode MNI, the Omala of Imala. Ọba Nasiru Adeyemi Ọ̀túnbádé, the Oníjàyè of Ìjàyè Tuntun. Ọba Ajíbọ́lá Babalọ́lá, the Oníjàlè of Ìjàlè. Àti gbogbo àwọn baálẹ̀ wa tó wà mí báyìí. Adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ apẹ́ náà sí o. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lẹ́yìn. Níṣẹ́ ni màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Abẹ́òkúta náà. Nítorí pé ẹ dúró tì wá. Pé ìgbà tí wọ́n ṣe mọ̀húrú mọ́ yín. Tí wọ́n ẹjọ́. Dúró. Mo fẹ́ kí gbogbo àwọn ìyá lọ́jà wa. Sọ́lọ́jà o. Sọ́lọ́jà o. Tó jẹ́ pé mi sáà yìí o. APC mo kí gbogbo àkọ́mọ́ra mo kí gbogbo àwọn youth wa great Nigeria youth. Mo kí gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ tó wà níbẹ̀ gbogbo wa ti sàn. Mo kí gbogbo yìí o. Mo kí gbogbo nata up nata. Mo fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún iṣẹ́ ribiribi tí ẹ ṣe tí Ọlọ́run fi fún wa ní àǹfààní láti gorí oyè. Mo mọ̀ pé ní Abẹ́òkúta North ẹ ṣiṣẹ́ yẹn takuntakun. A ní over 12,000 votes ní Abẹ́òkúta North. Àwọn míì ṣe anti-party abẹ́ẹ̀kọ́. Ẹ ká ti lé wọn kúrò ní ẹgbẹ́ dànù. Káwọn tẹ̀ kúrò wọn mọ́ rárá. Nígbà tí ìkan náà àwọn leaders ẹgbẹ́ tó pè rẹ̀ ní APC tí a fìbò yọ wọlé tó wá gbé àsíá ẹgbẹ́ mi tó wá campaign fẹ́gbẹ́ mi ò rí rọ́ọ̀rì ẹjọ́ tó ń ṣe politics mi ò rí rọ́ọ̀rì ìwà pálapàla ìwà àgàbàgebè abẹ́ẹ̀kọ́ àwọn alágàbàgebè ṣùgbọ́n Ọlọ́run ti fi àgbà hàn wọ́n. Ọlọ́run ti fi hàn pé wọn ò tún Ọlọ́run. Ṣé bí àwọn aládùn àbí wà lẹ́nìí? We are here peacefully. We've gone through, this is the 20th local government in 8 days. There has been no violence in Ogun State. Nobody has as much as stepped on somebody else's toe. This did not happen in the past. Ogun State in the past was defined by cultism, violence. I mean, it was so bad in Ogun State. But today, Ogun State is adjudged as, if not, one of the most peaceful states in this country. It's not by accident, though. It's intentional. Because we in Ogun State, we are very peaceful people. We will not be defined by violence. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún iṣẹ́ tí ẹ ṣe. Ọkàn mi balẹ̀ pé Abẹ́òkúta North is now a one-party local government. Abẹ́ẹ̀kọ́. Kò sẹ́gbẹ́ mi mọ́ ní Abẹ́òkúta North. ADC wọ́n ti jẹ́ ìwà Abẹ́ẹ̀kọ́. Àwọn ààrẹ rẹ̀ bí Bákàrẹ̀. Ṣèbí lọ sí wa? Ibi ni wọ́n ti wá darapọ̀ wá lọ́jọ́ ìyá Abẹ́ẹ̀kọ́. Orí iṣẹ́ ẹgbẹ́ faction PDP kan wọ́n ti jẹ́ ìwà. Oríṣi ẹgbẹ́ ti jẹ́ ẹgbẹ́ wa ti wá tóbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rẹ́gbẹ́ wa bí àwọn tó ń ṣẹgbẹ́ ní jákujàku ẹ̀rẹ́gbẹ́ wa. APC níṣẹ́ ni ká wá ṣe kí ó bá sí èdè àìyedè láàrin wa o. Ìgbọ́n tó wà lẹ̀ ó tó pín o. Ẹni gbogbo ribiribi tá à ń ṣe. Ẹyin lẹ́nu ìjọba yìí o. Ẹni gbogbo ribiribi tí ìjọba yìí ń ṣe. Abẹ́ẹ̀ rí. Your administration promised to be inclusive. We promise to be inclusive. We promise to be accountable. We promise to be responsive. We promise to be fair, to be just, to be equitable. We promise above all to obey the rule of law. And we've done exactly that. This administration is the first administration in 16 years that continued to ensure that all inherited projects are being completed. Am I lying? Because why?
Your Commonwealth has been invested in them. Despite completing the Heritage Project, we have constructed over 270 kilometers of roads. We have built about 1,000 affordable houses. We have rehabilitated over 700 schools. We have constructed and rehabilitated over 100 private healthcare centers. We are digging 5,000 kilometers of fiber optic across the length and breadth of this state to provide you with free Wi-Fi. We have provided employment to over 7,000 Ogun State indigenes. Ekilapo, o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ. O ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa, bàbá ṣe láṣẹ pé. ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. O ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ pé. Bàbá o. APC. This flyer, you know, pictures don't lie. This flyer says Abeokuta local government, Abeokuta North local government, May 2019. It shows 83 projects, 83 in 2 years. We have touched almost every ward, either by way of schools, borehole, transformers, and just name it. You know, this is what your government has done for you. And let me tell you what, we are just beginning. We are just beginning. There's more to come. Títí tí Alhaji Bakari sọ lẹ́ẹ̀kan yẹn pé títí kan wà níbi kan kọ́ fẹ́ ká ṣe, títí yẹn ti ṣe é ṣe. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé àwa ẹjọ́ àwa ò ṣe gbogbo ẹ̀ la máa ṣe o. A ní ṣe gbogbo ẹ̀ o. However, we will not be able to do everything. However, we will endeavor to do our best. We will leave this state much better than we met it. And you will bear me witness, because you are all testimonies, that every single promise that I made to you when I was campaigning, I remember that when I was campaigning, it was difficult for me to campaign because I didn't have anything to say. Because I was campaigning on the platform of APC. And the party had failed you in so many local governments. I didn't have anything to say. But I said to you, I made promises to you. And I'm glad to say that all the promises I made to you, I have either fulfilled them or I am fulfilling them. This is a promise-keeping administration. Lágbára Ọlọ́run, mi ní fi ibi sú olóore yìí o. Èmi ò ní ṣèlérí tí mi lè mú ṣe fún yín o. Èmi á jẹ́ inú gọ́ọ̀mẹ̀ntì o. Èmi á jẹ́ ń bẹ̀ o. Tí wọ́n náà jẹ́ ń bẹ̀. Aláwo ní fi kan ní wá ṣe àwátì o. Mo fẹ́ rọ̀ yín pé ìta fẹ́ ṣe July 24 yìí. Mo fẹ́ ká jáde ká túyáyá. Ká fi hàn wọ́n pé APC ló ní ìjọba. Ẹ jẹ́ fi yé wọn pé. A ó fi yé wọn pé APC ló ní ìjọba. A ó fi yé wọn. A ó fi yé wọn pé APC ló ní ìjọba. A ó fi yé wọn pé onígbàlẹ̀ ló ní ìjọba. Wọn kì í gbàgbà fúnfà. Iṣẹ́ dáyà ti ṣe ti dá. Àwa lọ̀rẹ́ Ìgbò, àwa lọ̀rẹ́ Haúsá. A ó fi yé wọn pé APC ló ní ìjọba. APC. Mo fẹ́ kọ́ dúpẹ́ lọ́wọ́ transition chairman yìí. Ó ṣe gudugu méjì ó ṣe àmẹ́fà o. Dr. Tella, orí ẹ̀ pé. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀ pé orí ẹ̀ pé. Abẹ́ẹ̀kọ́. Sáyẹ́pẹ́ kò jẹ́ pé bí a mọ̀ ní pé a ní dá àwọn tó ti ṣe transition dúró ni. Mbà dá Tella dúró. Mbà dá padà. Ẹ ṣe. Ṣùgbọ́n ọdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé the only thing constant in life itself is change. Abẹ́ẹ̀kọ́. Mo fẹ́ kí katúyáyá ní on the 24th. Ká lọ 24th of July.
ká lọ ṣe kí ni o ká lọ tẹ̀ tójú ẹ̀ kí ló fẹ́ ṣe o ọmọ tábàlá dìbò fún ṣé ọmọ bẹ́ẹ̀ mọ́ ẹ dúró náà ẹ dúró your mask díẹ̀ just put it up ẹ wojú ẹ sójú ẹ òtútù àbí ó handsome àbí kò handsome ó handsome àbí kò handsome ẹ dúró eléyìí ò ń ṣe oníjàgídíjàgan eléyìí ìṣọmọ court ẹ bá jẹ bí ẹgbẹ nídìí a máa dìbò ó máa wọlé a máa dìbò ó máa wọlé a máa dìbò ó máa wọlé a máa dìbò. ọmọ dìbẹ́ẹ̀tì ẹ̀ olúwàjò ó wọlé ẹbí ò wọlé. ọwọlé ẹbí ọwọlé ẹyẹ obìnrin kí lè máa fi kọ́bọ̀ wọlé o. ẹbí kọ́bọ̀ wọlé o. làbí kọ́bọ̀ wọlé làbí kọ́bọ̀ wọlé o. tèrè sí a tó wà láyà mi APC. APC mọ́mì dádì APC ní ẹni ìbò fún. now mo fẹ́ sọ ọkọ fún yín o gbogbo àwọn tí wọ́n fi gagbága pẹ̀lú Ọ̀yọ́rìndé tí Ọlọ́run ò gbógo fún wọn sí i. Ṣé ọ̀pọ̀lọ́run ló fi ìjọba o? It is the Lord Almighty that crowns and makes one king. Sọ̀rọ̀ mi yé yín. Gbogbo àwọn tí wọ́n fi gbàgbára pẹ̀lú wọn tí Ọlọ́run ò sọ pé àtìgbò tí tó. Èmi ṣèlérí fún yín pé gbogbo wọn ni máa fún appointment o. Ṣebí o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ àbíọ́dúró bàbá ṣe láì. APC ṣe thank you. ẹ̀yin náà ní ìjọba abẹ́ẹ̀kọ́ ìjọba tí wọ́n yí kàn yín abẹ́ẹ̀kọ́ ó ti yí kàn yín àwọn akọ́nikọ́ni ó yí biribiri ó yí. Biribiri ayi kan o. Ọmọ Salami, ìbò yìí ti yí kan ẹ́. Oyi biribiri. Mo sọ fún ilé ẹ̀kọ́ pé kò sẹ́gbẹ́ mi mọ́ ní Abẹ́òkúta North. Kò tiẹ̀ sí ẹgbẹ́ mi mọ́ lógun state. Abẹ́òkúta North has become a one-party local government, just like Ogun State is becoming a one-party state. Today, there are people that have decided they are joining us today. They are dumping their party, they are tearing down the umbrella, and they are picking up our broom. Abẹ́ẹ̀kọ́, àwọn náà dọ̀bá yìí. A ní àwọn tẹ́ pé wọ́n fi umbrella lẹ̀. A tún wá ní àwọn tẹ́ pé wọ́n láwọn ò jẹ́ pákí mọ́ o. Wọ́n lẹ́rọ̀ ti jẹ́ pákí wọn o. Màá jẹ́ kí chairman party kó bá wa gbé yọ̀ọ̀yọ̀ gbalẹ̀ rẹ̀. ABC. APC chairman ẹ bá gbé ìbálẹ̀ fún ọmọlúwàbí
tí ó wá tó wá join wa lé ní ẹ tètè. akéyan òun dànù ọkùnrin ìwọ bí gbogbo àwọn fọ́tò yìí ṣe funfun. Chairman, since your microphone is not working. APC. ẹyin pọ́tébù ìta àyà pẹ̀lú bẹ̀ká. Honourable Láìwọlá Òjòjú. Honourable Láìwọlá Òjòjú. Tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ẹjọ́. Láìwọlá Òjòjú tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ APC tẹ̀tẹ̀lẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ kó lọ síbòmíì. Ó lọ jẹ pákí ibòmíì. Láìwọlá sọ pé owó ò jẹ pá. Ẹ dúró. Ọlọ́run ò jẹ pákí mọ́ o. Pé òun ti wá di Ọmọbọ̀wálé Láìwọlá Òjòjú. Abẹ́ẹ̀kọ́. Adẹ̀gbá wọlé tọwọ́ tẹsẹ̀. Àgbà wọlé tọwọ́ tẹsẹ̀. Gbogbo àǹfààní tọmọ ẹgbẹ́ ń jẹ ní Òjòjú máa jẹ láti èní lọ o. Ọlọ́dúnkù. The former chairman of the party in Abeokuta North, Akeem Okedera, where is he? Chairman náà, àwọn náà ní pé ẹni tó mọ̀nà làwọn fẹ́ tẹ̀lé sí i o. Àwọn ti di Ọmọbọ̀wálé o, chairman ti dàgbà mọ́ wa o. Iṣẹ́ yìí ò dá mi. ọ̀kan làwọn arábìnrin Bídèmí Daniel, former deputy chairman of the council abẹ́ẹ̀kọ́ àwọn náà ti join wa báyìí lẹ́ni o. Kálódùkù former essay to the governor Honourable Níyì Ọbáyẹmí àwọn náà ti padà wálé ẹ bá fi wọn látẹ̀wọ́ àti Kọ́lá Olúọmọ àwọn náà ti ẹ bá mi fún wọn ní fìlà àtẹ̀gbálẹ̀ gbogbo olóríire tó wà yíba ìnáwó sókè o gbogbo olóríire ìnáwó sókè o olóríire dà.